tìmọ̀tì ẹ̀ nínú àfárá àpèkẹ́ ò ọmọ ogun tó yìnbó mo kí ọkú ọdún òsọdún rẹ̀ òní mo lójú rẹ̀ yóò mọ̀ ń rọdún orí rẹ̀ òní burú àwọn abániláyé jẹ́ oníbàáyé rẹ̀ jẹ́ lágbára ọlọ́run ọba mo ló mọ̀ dàgbà nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye ni mo láwọn ẹ̀gbọ́n rẹ̀ ò ní ikú o àbúrò rẹ̀ ò ní kú ìwọ náà ò ní ìyọsọnù láàrin wọn àpèkẹ́ ò adéṣèwà mo ní wọn ò dédé wá o ìyá rẹ̀ ló rán mi wá o adéròǹkè ayé ògùn tó ìbò ló ní ń kí ọ pé kò ṣàmọdún kó o mọ̀ ṣe kú ní kékeré kò mọ̀ ṣe fèyí ṣàṣemọ́ lágbára ọlọ́run ọba ó ní bó ń délé àwọn bàbá rẹ̀ ìbàdàn mẹ́sì ọ̀gọ́ sá nílé o ìbàdàn mẹ́sì ọ̀gọ́ nílé olúyọlé ẹ̀yin lọ́ọ́ máa jòrò sùn ọmọ àjẹgbíyó ọmọ àfikàrà fọ́rímù ìbàdàn májàmájà tó fi ń kára wájú lẹ́rú mo ní ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ìbíkúnlé ìlú ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun àgbàlá ògúnmọ́lá mo ló jókòó bá bẹ́ẹ̀ lómi lọ àgbàlá ògúnmọ́lá yín mo ló ti tó kòkó sáré ẹ̀yin la gbọ́ sásá ogun má ṣe sá agbóyàyà ogun má ṣe yà náà porí kílé àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀sà ọ̀gbìn ará ògbòjò iwájú olóògbòjò ìgbà eégún ni ẹ̀yìn olóògbòjò ìgbà eégún ni ọ̀tún olóògbòjò ìgbà eégún ni mo wòkè mo wọlé wọn orí bí wọn kẹgbẹ́ rẹ eégún sílé bàbá tó bí yín lọ́mọ mo pé ooo n ò rẹ́ni ó tọ́jú mi náà ìyá mi ni bàbá yín sọ tó fi bógun ọba lọ ogun ajáwẹ̀yìn ló múlẹ̀ sọ mí ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sún mi lọ àpèkẹ́ ooo mo lẹ́mi ò ní fárẹ́ apá kan kí n dápá kan sí láéláé n ó délé àwọn mọ̀mọ́ rẹ̀ Inisa òye mọ́jọ níṣẹ́ láwọn òbí tó bí ọlọ́mọ àwọn lọ́mọ akọ́gbé ó rajọ́ ọmọ àforújà ọmọ àrífàsọlọ ọmọ àrítayéṣe àwọn lọmọ arọbà tálábàlẹ lọjà ọba kan la fi dálẹ̀ haúsá obìnrin tẹkúlú ìjẹ̀ṣà yọrin pẹ̀lú àkàtọ ọbalaba láfi dálẹ̀ nìṣà àwọn lọmọ ẹnumọ jáà bẹlọ nílé àwọn ọmọ tó bí ọlọ́mọ mo ní kékeré Inisa akin àgbà nìṣà àwọn lọmọràn ènìyàn onígbèlú nìṣà kó o mọ pọndẹnu ṣèbọgbọn níbẹ̀ lódò okùn bàbá tó bí wọn lọ́mọ mo gbé o ìṣẹ̀sùn ńbàlà ni wọ́n mbala má dèrè mbala má sì do tòǹpòrò nílé àwọn ọmọ tó bí ọlọ́mọ mbala má sì ti gódógbẹ ẹrú ṣáájú àpèkẹ́ o mo kí ọ kú ọdún o tó máa ń pè ta ló ń kọrin ewì ikí ọ èmi Okikiola Akewi Olohunadun náà ni mo wí pé o ìgbà ọdún kan ní fún ọ lágbára Ọlọ́run happy birthday to you o.